o Adeleke ní kí àtúnṣe ojú ọ̀nà Ìwó sí Òṣogbo bẹ̀rẹ̀ kíákíá. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun sẹ́nitọ́ Adémọ́lá Adeleke ti pàṣẹ pé kí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ òde bẹ̀rẹ̀ àtúnṣe àwọn ibi tó ti bàjẹ́ lójú ọ̀nà Ìwó s'Òṣogbo kíákíá. Àṣẹ yìí wáyé látàrí wàhálà ojoojúmọ́ tí àwọn arìnrìn-àjò tó ń gba ojú ọ̀nà yìí ń dojúkọ pẹ̀lú bí ọ̀nà náà ṣe bàjẹ́ kọjá sísọ. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ gómìnà Malam Ọláwálé Rasheed fi síta ló ti ṣàlàyé pé ojú ọ̀nà ọ̀hún ti bàjẹ́ sí i látìgbà tí òjò ti bẹ̀rẹ̀, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olùgbé agbègbè tó wà níbẹ̀ ló mú ìpalára bá. Ó ní ìjọba yóò kọ́kọ́ tún àwọn ibi tó bàjẹ́ ṣe kó tó di pé wọn yóò ṣe gbogbo ọ̀nà tó so ìjọba ìbílẹ̀ 5 papọ̀ ọ̀hún. Adeleke fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn abala kan lójú ọ̀nà ọ̀hún ti di páńpẹ́ ewu fáwọn arìnrìn-àjò. Ìdí nìyẹn tíjọba fi pinnu láti tètè wá ojútùú sí i nípa pínpín iṣẹ́ àtúnṣe náà fún àwọn kọngílá 3 ọ̀tọ̀ọ̀tọ̀ kó bàa lè tètè parí.